Ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ ẹ̀yin akẹ́kọ̀ọ́. A kú àsìkò yìí. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní òní, òun ni àkórí rẹ̀, òun la pè ní iṣẹ́ abínibí tàbí iṣẹ́ ìṣẹ̀ǹbáyé. Àwọn kan tún pè ní iṣẹ́ ìran. Kí wá ni iṣẹ́ abínibí? Iṣẹ́ abínibí ni iṣẹ́ tí àwọn baba ńlá wa tán máa ń ṣe ní ayé àtijọ́. Iṣẹ́ abínibí ó jẹ́ iṣẹ́ tí ìran tàbí ìdílé kan tán yàn láàyò, tí wọ́n ń ṣe, tí wọ́n sì fi ń lé ọmọ lọ́wọ́. Ìdí nìyẹn tí wọ́n fi pè ní iṣẹ́ abínibí tàbí iṣẹ́ ìran tàbí iṣẹ́ ìṣẹ̀ǹbáyé. Wọ́n pè ní iṣẹ́ ìṣẹ̀ǹbáyé nítorí pé ó ti wà láti ayé àtijọ́, láti ọjọ́ tó ti pẹ́. Mo sọ pé irú iṣẹ́ yìí wọ́n máa ń ṣe láti ìran kan dé ìran kan ni. Ó túmọ̀ sí wípé tí àwọn kan bá ṣe, wọ́n á fi lé ọmọ wọn lọ́wọ́. Ọmọ náà tó bá dàgbà tóun náà lọ síbi tí àgbà ń rè, òun náà tún fi lé ọmọ mìíràn lọ́wọ́. Ìdí nìyẹn tó fi pè ní iṣẹ́ ìran dé ìran. Ní àárín àwọn Yorùbá, a mọ àwọn ìran kan mọ iṣẹ́ tí wọ́n ń yàn láàyò. Àpẹẹrẹ, ìran àyàn, àwọn náà máa ń lu ìlù. Àwọn ìdílé tí wọ́n yan iṣẹ́ ìlù lílù gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń yàn láàyò, àwọn ni à ń pè ní àyàn. Ìdí ni a mọ àwọn ìran àyàn, a mọ̀ wọ́n mọ́ iṣẹ́ ìlù lílù. Bákan náà, ìran Oníkòyí. Ìran Oníkòyí jẹ́ ìran tí wọ́n máa ń jagun láyé àtijọ́. Ó jẹ́ ìran jagunjagun. Bákan náà, ìran Onírèsé. Ìran Onírèsé ló máa ń ja ogun. Ìran Onírèsé, òun ni ó máa ń ṣe iṣẹ́ ọdẹ. Ìran Onírèsé ló máa ń ṣe, àwọn kan náà ń ja ogun. Ìran Oníkòyí ló ń ja ogun. Ìran Onírèsé ló máa ń ṣe ọdẹ láyé àtijọ́. Àwọn ìran yìí a mọ̀ wọ́n mọ iṣẹ́ kan pàtó tí wọ́n yàn láàyò. Pàtàkì, lẹ́yìn yẹn la lọ sí àkọlé kékeré tó sọ pé pàtàkì iṣẹ́ abínibí. Àwọn Yorùbá wọn kì í fi ọwọ́ yẹpẹrẹ mú iṣẹ́ rárá. Bákan náà ni oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà láti bu ẹnu àtẹ́ lu ìmẹ́lẹ́ tàbí ọ̀lẹ ṣíṣe. Fún àpẹẹrẹ, wọ́n máa ń lo orin, òwe àti orúkọ ìnagijẹ láti bu ẹnu àtẹ́ lu ọ̀lẹ tàbí ìmẹ́lẹ́ ṣíṣe láàrin wọn. Àpẹẹrẹ òwe tí wọ́n máa ń lò, wọ́n lè sọ pé àkùkọ kọ ọ̀lẹ pòṣé, ó ní ilẹ̀ mọ́. Ìyẹn ni pé ẹni tí ò fẹ́ kán ṣe, tó jẹ́ ọ̀lẹ. Láàrin àwọn Yorùbá, tí àkùkọ bá ti kọ, ẹni tó bá fẹ́ lọ sí oko, tó fẹ́ lọ sí ibi láti lọ ṣe iṣẹ́ kan, ó gbọ́dọ̀ dìde láti máa múra. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọ̀lẹ, inú á bí pé ilẹ̀ ti ya mọ́ nìyẹn. Òun náà sọ pé àkùkọ kọ ọ̀lẹ pòṣé, ó ní ilẹ̀ mọ́. Òwe mìíràn tí wọ́n tún máa ń lò, wọ́n á ní ojú ọ̀lẹ ni àgbàdo ti máa ń gbó. Ìyẹn ni pé ẹni tó jẹ́ ọ̀lẹ, nígbà tí àwọn ẹgbẹ́ tí wọ́n ń roko, tí wọ́n ń gbin àgbàdo, tí wọ́n ń gbin oríṣiríṣi ohun ọ̀gbìn tí kò ṣe nǹkan kan, níbi tó wà náà ni àgbàdo ní á ti gbó, làwọn tó gbìn ni wọ́n á ti kórè ní ojú ẹ̀, tí a máa gé kàbámọ̀ jẹ́ pé tẹ́pẹ́ òun náà mọ̀ ni òun náà bá dẹ̀ ti gbin àgbàdo nígbà náà tàbí ohun tí wọ́n bá ń kórè. Bákan náà, wọ́n á tún máa sọ pé iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ ló ń pànìyàn. Ìyẹn ni pé ẹni tó múra síṣẹ́, tó ń ṣiṣẹ́ lásìkò tó yẹ, tó tọ́, iṣẹ́ irú ẹni bẹ́ẹ̀, iṣẹ́ ò lè pa á, ṣùgbọ́n iṣẹ́ á sọ di ọlọ́rọ̀, á sọ di ènìyàn pàtàkì láwùjọ ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọ̀lẹ, nígbà tó bá nílò owó tí ò rí, tó fẹ́ fi owó ṣe nǹkan tí ò rí, ìbànújẹ́ lè bá ọkàn ẹ̀, tẹ́pẹ́lẹ́ lè fa àárẹ̀ kí irú ẹni bẹ́ẹ̀ kó kú. Àwọn oríṣiríṣi òwe tí wọ́n máa ń lò láti bu ẹnu àtẹ́ lu ọ̀lẹ ṣíṣe láàrin àwọn Yorùbá nìyẹn. Bákan náà, wọ́n tún máa ń kọ àwọn orin. Fún àpẹẹrẹ, wọ́n á ní ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò rà sùn,
ẹni bọ̀ọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ olóde. Wọ́n lo orin láti bu ẹnu àtẹ́ lu ọ̀lẹ láwùjọ àwọn Yorùbá. Lẹ́yìn a wá wo oríṣiríṣi iṣẹ́ abínibí tó wà láàrin àwọn Yorùbá. Àkọ́kọ́ òun la pè ní iṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ àgbẹ̀ ó jẹ́ iṣẹ́ kan pàtàkì tí àwọn ìran Yorùbá tí wọ́n kà sí lọ́pọ̀lọpọ̀ tí ẹ pé wọ́n mú ní ọ̀kúnkúndùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé àwọn ìran kọ̀ọ̀kan náà yan iṣẹ́ kọ̀ọ̀kan láàyò. Iṣẹ́ àgbẹ̀ ó jẹ́ àwọn náà máa ń pèsè oúnjẹ fún àwọn ará ìlú. Láyé àtijọ́ oríṣi àgbẹ̀ méjì ni a ní. Àkọ́kọ́ àwọn yìí iṣẹ́ ọ̀gbìn tí wọ́n ń ṣe láti bọ́ ìdílé wọn nìkan ló wà fún. Wọ́n máa ń gbin oríṣiríṣi nǹkan bíi àgbàdo, oríṣiríṣi ewébẹ̀ bíi ilá, ewédú, ẹ̀fọ́. Ẹ káàbọ̀ padà ẹ̀yin akẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo sọ wípé oríṣiríṣi iṣẹ́ abínibí tó wà láàrin àwọn ìran Yorùbá. Ìkíní òun la pè ní iṣẹ́ àgbẹ̀. Mo sọ wípé iṣẹ́ àgbẹ̀ yìí ó pín sí ọ̀nà méjì ní ayé àtijọ́. Àwọn àgbẹ̀ kan wà tí a pè ní alárojẹ. Alárojẹ ìyẹn ni pé ohun tí wọ́n ń gbìn ó wà fún ìdílé wọn láti bọ́ ìdílé wọn kí ebi má bàa pa wọ́n. Irú àwọn àgbẹ̀ yìí wọ́n máa ń gbin oríṣiríṣi àwọn nǹkan bíi àgbàdo, iṣu, bákan náà ń gbin oríṣiríṣi ewébẹ̀ bíi ewédú, ilá, ẹ̀fọ́ lóríṣiríṣi, ata àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣi àgbẹ̀ kejì òun la pè ní àgbẹ̀ ọlọ́kọ́ ńlá. Àwọn àgbẹ̀ ọlọ́kọ́ ńlá yìí àwọn ni wọ́n máa ń gbin àwọn nǹkan fún títà fún àwọn ará ìlú. Ìyẹn ni pé wọ́n máa ń gba àwọn èèyàn síṣẹ́ láti bá wọn ṣiṣẹ́. Oko wọn máa ń pọ̀, ìdí nìyẹn tí wọ́n fi pè wọ́n ní àgbẹ̀ ọlọ́kọ́ ńlá. Wọ́n máa ń gba àwọn ènìyàn láti bá wọn ṣiṣẹ́. Irú àwọn àgbẹ̀ ọlọ́kọ́ ńlá yìí wọ́n máa ń gbin bíi kòkó, wọ́n ń gbin rọ́bà, wọ́n ń gbin kọfí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, àwọn ohun èlò tí àwọn àgbẹ̀ máa ń lò, àwọn ni àdá, ọkọ́, akọ́rọ́, apẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹnìkan lè sọ pé kí ni wọ́n ń fi apẹ̀rẹ̀ ṣe? Bẹ́ẹ̀ ni wọ́n nílò apẹ̀rẹ̀ nígbà tí ohun tí wọ́n gbìn tán ṣetán láti kórè, apẹ̀rẹ̀ yìí ni wọ́n máa fi rù lọ sí inú abà. Oríṣi iṣẹ́ tó tún wà láàrin àwọn Yorùbá wọn ni iṣẹ́ ọdẹ. Iṣẹ́ ọdẹ, àwọn ìran tí a mọ̀ mọ́ ọdẹ, àwọn ni ìran onírèsé láyé àtijọ́. Oríṣi ọdẹ mẹ́ta ló wà láàrin àwọn Yorùbá. Ìkíní òun ni ọdẹ apẹrin. Àwọn ọdẹ apẹrin yìí àwọn máa ń lọ sí inú igbó aginjù. Wọ́n lọ sí inú igbó aginjù láti pa àwọn ẹran abìjà, àwọn ẹranko ńláńlá, àwọn ẹran abìjà bíi kìnìún, bíi ìnàkí, erin. Àwọn ẹranko ńláńlá ni àwọn ọdẹ apẹrin náà máa ń pa. Àwọn ọdẹ apẹrin wọ́n jẹ́ àwọn ògbójú ọdẹ tí wọ́n ní oríṣiríṣi oògùn nítorí pé láti kojú ìjà àwọn ẹranko abìjà yìí. Bákan náà, oríṣi ọdẹ tó tún àwọn ni ọdẹ etílé. Àwọn ọdẹ etílé yìí làwọn ni àwọn ọdẹ tó máa ń dẹ ní etílé. Àwọn eléyìí wọn kì í lọ sí inú aginjù. Àwọn ni wọ́n máa ń pa àwọn ẹranko bíi ọ̀yà, èkúté, òkété àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la ní oríṣi ọdẹ kẹta àwọn la pè ní ọdẹ ajẹdò. Àwọn jẹ́ ajẹdò yìí àwọn náà máa ń lọ sí odò láti pa oríṣiríṣi ẹja. Ohun èlò tí wọ́n máa ń lò, táwọn ọdẹ yìí máa ń lò, ọfà, ìbọn, idà, ọ̀bẹ, àdá. Àwọn ọdẹ ajẹdò àwọn máa ń lo ìjẹ̀ láti pa ẹja lóríṣiríṣi. Oríṣi iṣẹ́ kẹta wọn la pè ní iṣẹ́ akọ̀pẹ. Àwọn akọ̀pẹ ni àwọn tó máa ń gun igi ọ̀pẹ bó ṣe ga tó, wọ́n máa gùn pẹ̀lú ìgbà òun ni ohun èlò, okùn tí wọ́n máa ń lò láti fi gun ọ̀pẹ yẹn. Bóyá o ti rí wọn rí nínú ìwé tàbí orí wọn níbìkan tàbí nínú ẹ̀rọ amóhùnmójìjì. Okùn tí wọ́n ń lò òun ni ìgbà. Okùn yẹn ó ní láti jẹ́ okùn tó lágbára tí kò lè já. Bákan náà wọ́n ń lo àdá àti ọ̀bẹ. Oríṣi iṣẹ́ mìíràn òun ni a pè ní iṣẹ́ àyàn. Iṣẹ́ àyàn, àwọn ni wọ́n máa ń lu ìlù ní òde àríyá lóríṣiríṣi.
Oríṣiríṣi ìlù ló wà, oríṣiríṣi ìlù tí ó wà lára wọn ni bàtá, dùndún, ìyá ìlù, omele, ṣákárà, gángan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun èlò wọn òun ni ìlù àti kọ̀kọ̀gún. Kọ̀kọ̀gún ni igi tó máa fi ń lu ìlù yẹn, òun náà ń pè ní kọ̀kọ̀gún. Bákan náà a rí iṣẹ́ alágbẹ̀dẹ. Àwọn alágbẹ̀dẹ àwọn náà máa ń rọ ọkọ́, àdá, ọ̀bẹ láyé àtijọ́. Báwo náà ṣe ń ṣe eléyìí? Wọ́n á mú irin, wọ́n á fi sí inú iná. Tó bá ti pọ́n dáadáa, wọ́n wá mú jáde, wọ́n á lù ú, òlù yẹn náà máa fi lù ú. Ìyẹn ni pé wọ́n á fi rọ ohun tí wọ́n fẹ́, bóyá ọkọ́ náà fẹ́ rọ ni o, tàbí àdá, tàbí ọ̀bẹ. Tó bá ti rọ ohun tí wọ́n fẹ́, tó ti lù ú, tó lù ú dáadáa, tó ti fún wọn ní nǹkan tí wọ́n fẹ́, wọ́n á lọ fi sí inú omi. Oríṣiríṣi nǹkan náà máa ń rọ. Àwọn ohun èlò wọn ni ọmọ owú, òòlù, ẹ̀wìrì, abẹ̀bẹ̀, iná, omi, èèsàn. Èèsàn yìí òun ni èkùrọ́. Tó bá ti pa èkùrọ́, òun ni wọ́n máa fi dá iná wọn. Bí iṣẹ́ abínibí bó ṣe rí láàrin àwọn Yorùbá òun nìyí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní iṣẹ́ ìrandíran ni, iṣẹ́ ìṣẹ̀ǹbáyé wọn láti ìran kan dé òmíràn. Iṣẹ́ tí a mọ̀ mọ́ àwọn ìran Yorùbá òun ni iṣẹ́ yìí. Tá bá rẹ́ni tó ní ìbéèrè lórí ohun tí a ti ṣe, kó tẹ̀ ránṣẹ́ sí orí ìkànnì yìí. Màá dáhùn àwọn ìbéèrè yìí nínú ìkẹ́kọ̀ọ́ tí a tún máa pàdé. Ó dìgbà.